Congratulations. That is not in. 1-2-2. Ayedade won. 1-2-2. Twilight. Baba, talk and do. Number one. You know, easy. Ekweme. First we talk, we do. Oshie, more blessing. Oruko Temini Alhaji Ismail Salahuddin, aka Ayedade Oko Jemila Baba Selim. Mo fun kan lara awon manager Muritan da ni moto yen Papa Sly. Ise oni ni mo tun Papa Sly moto. Mo ti promise e ni moto lati on 28th of January. Ni show kan ti won se lajegunle nbe. So ni mo promise e ni moto London ni ki ileri mi wa si wa sele ni. Ni e ni Monday ojo aje. Mo re ni kan lo gbe moto yen wa fun. Mo de fun ni moto yen mo re fun la particular moto yen. So ki se pe boye oni kan mo feran ju lara awon manager Muritan da boye oni kan lo daju abi boye oni kan no loya ju awon Yoruba ni oye to kara o ni mo bo wa kara ede Olorun le ran mi kin fe sori for my team ko ni kin kokko ya si bus stop lodo Papa Sly na bo ore tolo ni ma je for my team e ma para jise yen na pa school le ma ti to ti ma je so gugu awon manager yoku kan ma pinu pelu ogo Olorun pelu ogo Olorun ti won na nbo dada asebe sise dada fun ra wa ni inshallah bi kudratillah jo bawo le se je si Alhaji Muri Alabi Tonda gbugbu nkan ni mo je si Alhaji Muri Tonda idi ti mo fi ni gbugbu nkan mo fi je si ni pe aburo won ni mi omo won ni mi eje kan na le mi ati won because ki se nto yi iya kan ati baba kan ba jo bi enikan na ni o jeje yan although son nkan na la jo nbi e o Salahuddin na le mi na bo ilugo power po pelu Thunder na omo Kwara le mi omo Ibadan ni Thunder bo dede ife ti mo ni si Thunder dede ife ti mo ni si o je ki ma se gbugbu awon kan ba e si awon band boys abi ti mo se sa awon manager because mo ni fe Muri Thunder po ju kan ati kekere mo ti ma gbo Muri Thunder to ba ti school dey by me ni se ma kan lo mu play Thunder ma de ma play daddy mi akini mu ngbo ni bi Thunder ma ni orin e lo kon wu mi ni mo like so daddy mi gan won wa lara won ti mo wa lara won sorry mo wa lara won to encourage daddy mi pe e ma gbo orin Thunder pe wa zi lo orin e ti daddy mi na fi column by funi je column by mi forun ki won ti daddy mi na fi like Thunder cause majority orin Muri Thunder ta ba wo a ri pe wa zi lo orin e na orin Thunder orin ologbon ni wa zi lori e so emi de fi pe Thunder olonbun ni ebun yen ni because to n ba ni to n ba lo mo bo n se se ro lo n pa olonbun lebun yen ni toro ngo mo ya re ko mo n to nko asku to ma mo pe n to nko re asku yen ti de to ma mo pe a se bo n ti korin pa awon eyan kan wa ton gbo awa tin gbo Thunder le Hausa ti pe na ta wo lanfani ati ri ta lanfani lati sumo a re ti ba won lorin se to po mo ti gbe rin bi mo se wa mo ji je ilegbe olorin kan ni le Hausa bo ti gba tolo ni ohun de ohun gbe se ohun de ko se nta fe se na dupe ka dupe fo lon lo so Muri Thunder o se bere ni e la se olorun o se bere date e ko date oni le oro ti mo so Muri Thunder se bere ni mo se bere se ri dada gba nu aye ni because o not ti awon Yoruba ni en to ba da mi si waju ma n tele tutu Thunder na ti da mi si waju so o ni lati tele tutu because mo ran ti omo mi kan fe se promotion kan gba kan ni Kaduna so apolo ni alakoko apele keji apolo ni eleke te n tomo yen lowo e gangan to fi n korin ape olohun raye ohun le wa to ohun ba pe Olorun de ni ki Thunder ti ma mo wa ngba yen pe a fancy ohun la ohun a n gbohun dada a de pe oni data mu yen o ma busy but come date by a de mu date by a de pe ki se date lo matter sawa owo ni o ti se nle o oro ti mo so o ti n lo bi 15 years owo ni o se nle o iye to wa nle ni oni ka ma wori oni iye to wa nle ka send so ma wa Thunder dey fly lati ko wa si Kaduna wa play o play fun wa a share everything a se gbogbo to tun lo a tun appreciate e in ta fun ko tun ko bo o gba omo ti mo son sin o wa ni London ko korin mo
tori se owo lo nse tele o nse baba on korin la tolorun de ni orin o tin so ne o kuro nbe o ti wa London bayi bo ko le gbagbe in ti thunder se fun ye ko le gbagbe lai lai o wa lara won ko ti mo ba ran ti to ma encourage mi lati fe se dada fun mo ri thunder because iyan ti mo mo pe ko kin fe kin oni sura bi ko kin fe kon ni yan kon fe lole o ma try lati gbe niyan soke ni iru je tan sin mo nwo kini ko lori Facebook mi pe o re omo container yen ipe won wa 600,000 mori gogbo bi gogbo won se donate everything awon kan wa ton ni owo lo ju mori thunder lo industry na but awon ready awon woro awon mo yen because awon yoruba son gangan won ni esin waju ni tore yin ma won wo sare but awon yoruba lo po wo yen but emi o ro bi nsin boya awon wo esin waju mo en to ba tin dada to ba fe se ko se ma wo pe boya fans enikan ni mi abi kini kan ti dada ba ti wo e to ba fe se se fun yan mi le wo pe tori pe mc kan lo sumo mi ju abi manito lorin kan lo sumo abi lorin kan mo ngo e ko si bi ti dada ba ti wa emi ma se fun gugu anybody ti dada yen ba ti wa tolorun ba ti ran mi si e ma se so bi oran e se je ni so won band to ku at won manager to ku so re yen ti duro nbe ni abi kon won na ki a mo a le so pore ti duro olohun ni je ki olohun ni pe won pa ore yen o duro mo ti soro kan le kan mo ni oye to kan ara wo mo bo wa kan re de in ti o to on para bo wa seku gugu manager muri thunder to fi mo gugu awon band boys e mo la ni o pe ma se to dada fun but in ti ma se o wa nu mi emi de ma dupe fo olohun gugu a pe olohun o kin je ki ara ko jera mo mi nu gugu photo ti mo ba ti fo ti mo ba ti ya sinu olohun ma nba mi fo jade e de lo koro ti mo so kale gba band boy muri thunder to bi ma managers to ku ma se to dada fun won mo ti ya photo yen sinu bo mo po lo ma fo jade lai pe pelu ogun olohun lo ma fo jade so n to wa nbe ni e amoran o le fe fun eni te se te fun ni moto amoran kan mo fe fun ko ma jore loju because papa slide ko eyan kan ti o re re nle ni lolohun se gbega to ba jore loju ni ru awa yi o ni sumo aburo la je fun na but to ba ri o ma n teri ba fun wa kide se pe boya nkan kan lo fi n teri ba fun wa o po olohun gba fun wa o na de le gba fun wa latara o na de gba fọlọhun latara wa so ko emi o tin pe baba slide we to nwu na ni ko ma wu lo ko ma yi wa pada because en to ba ti jore loju ibe ni won ti ma n get eyan ni e o olohun ma de kin jora mi loju because ma jore loju en to ma se lori o le mo so ko olohun ma de ka jora wa loju so imoran ti ma gba ni pe olohun ni je ko jore loju ko de si jeje tori laye gba jeje awon ma face challenges but to ba ti believe olohun wa o ma bori that is one thing no life ti mo e je omo ilu ogun ni ayedade gangan omo Kwara le mi omo Ofa loko government gangan le mi omo Kwara ni mi ilu Ofa na le dagba si no mi dagba si ilu Ofa won bi mi gan si ilu Ofa omo Ofa ni mi ile Hausa na bi mi si I was born and brought up in North so emi de ni former president Muri Thunder's fans club ni gbogbo North ko to di pe mo gbe kale igba ti mi raye pe oni business ile ola business o mu ti wa gbe kale but North no bi mi si ibe mo dagba si ibe mo si sun wa na because gbigbe mi le koko ko dabi North gbogbo awon business mi at everything wa ni North but Eko na Eko na orisun ni because bibi ton ba ti ni o tin je oja ni but awon ton gba north na wa se mo orisun ni ibi to tin ja so Eko na orisun ni so boy je ni awon to ma nse iru ore bayi amoro le yin fe gba won ton je iru eyan bi tin bayi emi ma gba won lamore n to ba ti ni dada to ba fe se nkan kan wa ki je pe boya apo awon eyan po nu aye ta fe se dada but latara pe okay tin ba se dada fe le ki le fe so ma wo be tọlọrun ba ti rin esiyan se lore because o mo bi to ti ma gba o mo bi to ti ma gba a n bi okunrin a n bi obinrin a mo bi tawọn ọmọ ti wa na ajo landa a mo bi ta ti ma ko kọlọrun je ka ko nibi to da kọlọrun je ka de fi n to dada ka fi san funra wa because emi o en ti mo fi so pe ti mo fi so lẹẹkan pe orin muri thunder wa azi ni tori mi o lo lorin meji to thunder to supa lo
ife ti mo ni si baba ni mo ni somo ife ti mo ni somo na lo ran baba so e le gborin meji ti mo ngoju mo ri thunder to wa lo te ba ma ri mi lagbo gan e le ri mi lagbo en to ju thunder to wa lo te ba ya ri mi lagbo lorin mi en to pe mi lo sibe o wa very important si mi te ba re ti debe to ri mi ma kuro nbe to ti ri mi pe awon invite mi mo wa o but to ba ye pe ti mo ri thunder ba okunrin leyin ku le mi ko to set instrument ma ti debe tori mo like e bo to lori ki ba ke dancing ba okunrin legbe le mi mi ni wo now ki mo be lo se nbe ti tori meri pomo pomo to de le pomo to lomo meri pomo pomo to de le pomo to lomo tori oju aje la boba oju aje lo ba o ba aje lo ba dagba oju aje lo ba joba oju aje lo ba dadi tere ba de ri orin ko le jami laya ko tun le ise ru ba mi to ba wa ji mi ni bi ti mo ba sun si pere ti ya oju mi de ma da wa lorin wa fi wa decent le ti ara ye. Thank you, God bless e ba daruko yin lekan si. Oruko mi ni Alhaji Ismail Salahuddin aka Ayedade owo oko.